ẹgbẹ́ sẹ̀lẹ̀ kọ̀ọ̀kan ẹni náà ẹni kan ẹ kúrú ẹ̀yọ́ lẹ́yìn ọ̀rẹ́ mi rẹ̀ ẹni bí ìjọba ní gbọ́dọ̀ ọdún ní gbọ́dọ̀. láti gbọ́dọ̀ ti bẹ̀rẹ̀. ó fẹ́ tó jẹ bàbá jẹ ni. kí lẹ wá ń wò. òun yẹn bá wò. ló ń gbóná báyìí ṣé ń ṣe lè búrẹ́dì nù. àṣẹ lè ṣe búrẹ́dì tí ẹni gbígbóná ń gbà mí a máa fomi ẹ̀jẹ̀ bàdá máa fomi sálà báyìí ó máa gbóná. ó yẹ bá mi bí wọn jókòó. Gbẹ̀rẹ̀ àzọ, ọ̀nà gbẹ̀rẹ̀ àzọ, àbáṣe kúrò owó bá ìgbèrè ọ̀dọ̀ dábàá náà lẹ́nu. Ó máa yí ju, ó máa ń gàṣọ, ẹ bá wá sí kan sí ń gàṣọ. ó máa wọ̀ káwọn máa balẹ̀ ẹ̀ sí bọ́. ń gbọ́. ó máa wà òkè. Ó ń yẹ. Rísákì. ẹ kún lápá yìí. Wọ́n yóò kápá bọ̀. Kòtò ayé, Áfíríkà máa jìkì kòtò ayé. Ayé lè kan kòtò ayé. Ọlọ́run mú àwọn kòtò ayé lábẹ́. Nga. ẹ má wà balẹ̀ ó máa wà òkè. Ó ń yẹ. ẹ má wà òkè. Nga. God have mercy upon us. Kílẹ̀ rí. Kí ló máa ń fún wọn jẹ? Kílẹ̀ rí. Gàrí ti pọ̀jù nínú blọ́ọ̀dù wọn. Gàrí. Ó ti overflow. Ṣé gàrí àdìgbẹ́ ni àbí àdìsá? Ọlọ́fọ̀ọ̀rọ̀ ni o. Gàrí àdìsá ni. Ẹ̀rọ àjẹkọ́ máa mú ó ti pọ̀jù nínú blọ́ọ̀dù wọn. Ẹ̀jẹ̀ rí kí yóò ní kọ́ ló mu gàdó èmi kọ́ mu gàdó ṣùgbọ́n òun tiẹ̀ ó máa mu tiẹ̀ ní ìgbà bí èmi lè fi kí n fi tèmi kí n ro mọ́ ẹ̀kọ́ tó bá dánwó alẹ́ kí n tún rò mọ́ roro. Rísákì. Mo máa fún olóògùn kan tó máa lò tó máa jẹ́ kí gbogbo bọ́dì wọ̀nyí kó wálẹ̀. So tó bá ti wá di ọ̀la ẹ máa gbé wọn wá sí kílíníkì wa God Grace and Maternity Home ní Ìláṣẹ. Ó rọjò kó tẹ́tẹ́lẹ́. Ó ní Òun lélẹ̀ méjì eléyìí méjì eléyìí náà méjì àárọ̀ àtàlẹ́ mẹ́rin wọ́n máa lò. So tó bá ti di ọjọ́ kejì ni ẹgbẹ́ wọn wá sí ọ̀dọ̀ wa. Ṣé oògùn yìí ó lè lò dàrẹ́ sí báyìí? Tó bá ti jẹun ẹ fún ọ lóúnjẹ. Àjẹun lọ́wọ́ tún lóògùn àti. Jẹ́ kán jẹun kán lò kán mú wọ́n sì wá lò sórí ẹ̀. Òun ló máa jẹ́ kó Ẹ ṣe tí yóò ní bàjẹ́ tí yóò ní yẹ ẹni ṣubú dànù ẹni wó lọ́nà ẹni parẹ́ bí ebi ẹni dúdú ẹni gàgọ́ ọlọ́yàjọ́ bá ti pẹ̀lú ọ̀rẹ́. It is a pity for liver. Ẹ máa ṣe tán sí ẹ jẹ́ kán wẹ̀ so gbígbóná á lè di kí á lè calm down lára ó máa lọ ní. Ẹ ṣe ẹ ṣe ẹ ṣe yóò ní jóná. Ẹ ṣe sà. Ọlọ́run ló ṣe wọ́n. Ọlọ́run oníkú oníkú wọn kàn ní ká máa fún ní gàrí o ṣùgbọ́n kí ni táwọn fẹ́ gàrí ayé fún ẹ mẹ́lẹ̀ bá náwó ìjọba tí wọ́n sọ dọ́lárì ṣùgbọ́n bá ti fẹ́ gàrí láti lòkùn ó ṣọ̀kọ̀ àyà wọn náà jẹun ọ̀gá o ẹni ọdún ṣe fún gàrí àwọn tó gàrí pọ̀ lẹ́jẹ̀ ẹni ọdún ṣe ọlọ́run ṣàánú ẹ̀rí ìkan alẹ́kọ̀ọ́ ti ẹ̀yà wẹ̀lẹ́ tó bá kún mọ́ àwọn abẹ́rẹ́ kó sí ni.